أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. هذا بيان للناس وهدى وموعظة للمتقين. ولا تهنوا ولا تحزنوا وأنتم الأعلون إن كنتم مؤمنين. وألف بين قلوبهم لا مجد ما بلاد جميعا ما ألفت بين قلوبهم ولكن الله ألف بينهم إنه عزيز حكيم. يا أيها النبي حسبك الله. إن شاء الله أدوك الله دولهم الحمد لله. أدوك الله دولهم الحمد لله. أدوك الله دولهم الحمد لله رب العالمين. إلو أجيك إلا وعي إلو مولانا شيخ آدم عبد الله العلوري تغمد الله برحمته. إنه من سليمان وإنه بسم الله الرحمن الرحيم. نعم اللهم ولا كوي لتا كزوزوني lẹ́nu bàbá wa gba ni mo ti gbọ́ pé kò so kọ́ ọlọ́run tó tó bisimilahi rahmani rahimi. Bàbá náà sì ní original copy lòún gbà lọ́dọ̀ Sheikh Kamal Idin Adebi. Gbogbo àyókù photo start ní mẹ́ lọ́wọ́ wọn. Ǹjẹ́ mi sì gbọ́ lẹ́nu Mawlana Sheikh Suleiman Al-Miskin Billahi. Bàbá sì dínkù jẹ́ẹ́jẹ́. Onítàkàdá tí èmi fọwọ́ kọ àti fọwọ́ sítáàtì rẹ̀ àtòrí jí náà kọ́dà bọ́ pàdé mi rí bọ́ọ̀bá tí ń wí yóò sì máa rí bí mo ti fẹ́ kọ́ máa rí. Rabi Allahu ta'ala anhu. Ìjọ tí bàbá náà sọ̀rọ̀ náà ìjọ tí à ń wọlé márọ̀ kọ́ ni. Wọ́n ní bàbá ẹ kànkè ẹ sì ń sọ yàn dé èèyàn. Ilé yín ni wọ́n wó ní márọ̀ kọ́ ìkílẹ̀ wá fi tẹ̀sùbá yín se láyé. Ẹni tẹ́mi sì dínkù fi tẹ̀sùbá se. Ẹni ọba bẹ gbọ́ kó yóò bá nabi Muhammad sallallahu alayhi wa sallam. Ó ní pé mo ń bẹ láyé bí ìsí láyé. Salat al-Fati mẹ́rin mi gbogbo erigun bí ọba wà láyé bọ́ ọba kà yóò sì dàbí ìgbà tó dúró létí sàárè mi bẹ́ẹ̀mi tí ń rí ọ̀nì wọn ló sì máa rí mi. Takàdá tí mo bá sì wá fọwọ́ mi kọ fún yàn kọ́dà bó rí ihe yóò dàbí ìgbà tó jòkó wájú mi gbá ni. Ọlọ́run wọlé alùbáríkà bàbá náà wọlá ń tó gbélé ayé ti ṣe wọlá ìlápa bàbá náà lára Mawlana Sheikh Suleiman Al-Miskin Billahi. Gbogbo tẹ́nì kọ̀ọ̀kan náà bí lọ́mọ tó bá gbà pé yóò lápa yóò bá nàbì kí n gbọ́ ń bí wọ́n wáyé. Àfihàn náà kí Mawlana kú kalẹ̀ bí à ń bá fi agége nìkan kí ó tó ká tó gbé ẹsẹ̀ agége pé inú ẹni ó wáyé tó lu agége tó sì rí agége mi. Mawlana Sheikh Uzazi lini. Yàlláhu ta'ala anyo. Mo ní mi máa ń rúyàn lójú. Ìwọ ti ẹ̀sẹ̀ bí ìgbà tó kú wò kó wo bẹ́yìn rí ó ti rí. Àmì ìjù Mawlana Sheikh Uzazi lì lọ lórúkọ. Wọ́n sì kú ẹ̀yìn wọn ò tó tó báyìí. Ẹ̀yìn nìkan náà tó wà sí fún gbogbo ẹni ọwọ́ ẹ̀yìn lẹ́nìí. Ká tó wáyé pé ọba arin ti ń bẹ́ ń jòkóó. Sẹ̀mọ̀ gbọ́dọ̀ tá a wà yín nísìnyí. Ẹlòmíì stainless ni yọ̀wọ̀ ara ń sepọ̀ ọba rin. Ọba rin ọba dé ǹjẹ́ kó gbèrè kò ní rírin pé òde Mawlana Sheikh Uzazi lì irin ni ẹ tún wá pọ̀ ọba rin wá pé kó wá gbèrè. Ẹyọ̀ bá nabi Muhammad lẹ́ẹ̀kan náà. Sallallahu alayhi wa sallam. Bákinna tí ó ṣe déédéé ara wọn ni mo kẹ́ ìtẹ̀ wá ń bí pé rire lẹ́nu. Alhamdulilah. Ọgbà bo ni dùn rédí ni ó ní Yahamil kula Shamiri yín bá sì lé. Yahamil kula Shamiri yín basili bizaka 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 amu bile xeyli taadul marata. Dúró èdè tí mo kó àyà yín tó mẹ́fà bẹ́ẹ̀ ni dálíà náà
kéwùn ti yàtọ̀ sí ti ọmọ ẹgbẹ́ àjọṣe classmate ni ṣé àjọ kéyìí tẹ̀mí wí ní class. bidaka amúbìnrin kaini. ẹ ń bi ọpẹ ńbọ ló jòkó sígbà tá n kélé yìí. tàdúlì mẹ́rọ tán. ńbọ wa gbogbo ọ̀rọ̀ rí rẹ́díò kó tó tẹ̀lé o. tẹ bá ti fẹ́ kiri ẹ má sọ pé ẹ fẹ́ lọ kiri mọ́. ẹni a fẹ́ lọ sí àṣàlá mo ní. rẹ lérí ibú ọmọ. àṣàlá ṣàlá ya rẹ la lọ sí. èmi wo sùn àní ọlá nàbí ò ṣe fi tọrọ gángan mo ní ẹ fi ilé. ẹni tẹ́ ma gbọ́ ọlá nàbí ò ṣe fi tọrọ gángan bó ti rí ni òdodo ní sọ. ẹni tí ọba nílùú kò ní barú nú jẹ. ẹni ọba nílùú àbàbà sísè dùkú àdùnmí síkìnì bẹ láì ọ mà kọ́ ọlá nàbí ò ṣe fi tọrọ. ẹni ọba nílùú sẹ́kà àdàmà nílùú wọn ọ mà kọ́ sẹ́kà àdàmà ṣe fi tọrọ ọ mà kọ́ àdàmà mà ṣe fi tọrọ. kò sí irú àwọn tí a lè pé kí lè oṣù láyé la sábà nígbà tí a máa fi pàtà àfàǹdá àfàǹdá lọ epo tán máa nídìí ọwọ́ abomi ọwọ́ arọ sínú mọ́tò omi kọ́ la àfàǹdá rọ àfàǹdá kọ́ lo tẹ̀sí rífù ọkọ̀ sọ omi depo kó tó dà sínú mọ́tò yóò ṣe domi sínú mọ́tò wọ́n fàn ni. wàdí allah ta'ala ani. ẹni ó nírú àfàǹdá yóò wá ní ọlá ànábì ò ṣe fi tọrọ mẹyàn máa mú ẹlẹsìn àbí nà kankan wọn lánà lílọ bẹ lẹni ohun tá a fẹ kọ ọmọ dáhùn mú ní sẹyìn máa pé wọn sẹẹtì sátáláìtì síbi láti lọrin intanse ń bi wọn ti wo lọrin direct okimo lana kuzalẹ sori ẹsẹ kan tẹbi gbé fún wọn banke marathon lẹẹkan kí wọn tu ẹsẹ tọpari mọ fẹ tu ẹsẹ dúró dìun èyí tá a jọ kà papọ. bidaka ambile kaili ta adúlù mọ́rọ̀tọ́. sẹ́ẹ̀rí ni jọ̀ọ́ tẹ́ ẹ máa gbọ́ ee mọ̀lánà sọ́sùlẹ̀mánu wọ́n ti tún dá gègé o wọ́n ti tún dá gègé o àsìkò tá n sá marathon lọ́wọ́ nù. òsì tòsí bidaka ambile kaili ta adúlù mọ́rọ̀tọ́. torígbà tí a bá ń sá marathon o lè kéruku sẹ́ni ọ̀rọ̀ ayé wa o lè kéruku sẹ́ni tí ọ̀rọ̀ ayé wa o lè kéruku sẹ́ni ojoko o lè kéruku sẹ́ni tí mọ̀lá bẹlẹkayili ta adúlù mọ̀rọ̀tọ́. àbá dúró di ó ní mo fi gíga mo fi búra mo wá fi ntẹ̀yìn agùn lọ bí gíga mo fi búra. ne ṣiṣẹ́ tán ni akita tó a kó balikula. na ṣiṣẹ́ tán pátá kò gíga bí n bá ń la pátá bí ọba máa sẹ́nà àkàtà ó sì máa bù. ṣiṣẹ́ tán ni akita tó a kó balikula. lana tó ń wí o ńjọ tí àpáta gíga mọ̀lána sọ suleiman ti ń sàn àpáta ọ̀fọ̀ pata mi ọ̀ta mẹ́lòmíì wájú ọ̀ta mẹ́lòmíì lẹ́kẹ̀ àmọ́ ńgbà tí wọ́n balance gbogbo ẹ̀ padà sí bákan náà ní sùn. ṣiṣẹ́ tán ni akita tó a kó balikula. àṣé o mọ̀ mí ní alẹ́ ọ̀kín ẹ káàbọ̀ ságége ilé lẹwà. أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم هذا بيان للناس وهدى وموعظة للمتقين ولا تهنوا ولا تحزنوا وأنتم الأعلون إن كنتم مؤمنين وألف بين قلوبهم لا أفقد ما في الأرض جميعا ما ألف بين قلوبهم ولكن الله ألف بينهم إنه عزيز حكيم يا أيها النبي حسبك الله ومن اتبعك من المؤمنين إنه من سليمان وإنه
بسم الله. صدق الله. لا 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 محمد رسول الله. سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين. هذه أتمنى إلى رحم ولا نعيد الدكتور الأعلى المسكين بالله. رحم الله وياته. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. اللهم صل على سيدنا محمد الفاتح لما أغلق والآتب لما سبق نادر أكب الأك والآدي إلى صراطك المستقيم وعلى آله أكا قدره ومقدار العظيم. آمين. هدية مني إليك يا رسول الله صلى الله عليه وسلم. أكي ألوم الله أكبر. أي النبي ومحمد صلى الله عليه وسلم عليكم يا ألوم ati anwe koba Sheikh Ahmed Tijani radiyallahu ta'ala anhu maulana Sheikh Al-Ad Ibrahim An-Niyaz Niyaz radiyallahu ta'ala anhu Sheikh Abu Bakr Siddiq Al-Miskin Billah sahibul idrak radiyallahu ta'ala anhu koba bawa صاحب ولاية الكبرى فضيلة الشيخ هادم عبد الله العلوري تغمده الله برحمته آمين كبابا و مرحوم مفتي الكبير فضيلة الشيخ كمال الدين الحدبي رحمة الله عليه ألو ولا بوبو باباتي أداركو يا من طرفون رضي الله تعالى عنهم وجزاهم من حسنا قولي ودي سيدي كسل بالزام ما يكون سيدي سامي سنين وليلوري أبي ورسك خزا Kiji
Babati adar ko ta torofun baba wa agba marhum fadilatu sheikh enda salati allahumma saba ya fi won amen allahumma ba fi ke ku ke won amen alfa wa بابا الشيخ عبد الله نقيب الأسراف رحمة الله عليه اللهم صل على فيه آمين بابا سجابا اللهم صل على فيه آمين بابا ليفا بالون اللهم صل على فيه بابا الشيخ ساسلي سامبو ti a tori wa jokolo ni olohun saba ke won wala gugu awon ti a toro fun ti won ti lo lawon enire laye ni baba asiko ofaziko yinati baba na olohun saba ya fi won wala haja wa ajara salati olohun saba ya fi won wala tamati won lo ta toro fun awon ti won seku fun wa baba wa gba ni joko baba wa fadilatu sheikh ridwanullah hadam abdullah al-aluri olon ko je kari pe o baba wa alifa kadriya alifa taham tuwa ni joko bakada adam allah hayatahu Allahu masa je kari yin pe Amin she Albaraka wala nabi Muhammad sallallahu alaihi wasallam Allahu masa je ke se aye na pe Amin Amin Ola we ni Olorun Amin Amin Alifa baba wa asbunallah Olorun wala ba asbunallah wala gbo ipin agbaye se ni dada Olorun je lo aye na pe Amin Mo ke baba wa alaji wa aleju salati Adam Allahu hayata adoti Amin وكنا كيف الأسراف أدام الله حياته اللهم ولا من اللهم ولا ما ترى مجد يسيب آمين البركة على النبي صلى الله عليه وسلم الفا وشيخ أبيب اللهم كوا دوتي آمين وكفى إليه لا أدام الله حياته في وجه كانتي بابا اسم الله نجوكوي lẹ́nu ọba àgbà tí wọ́n fi ṣe áráká gbogbo ìta ṣe ìhun ọlọ́mba amúdádé bá wọn. Aminu. Mo á kí àlùfáà wa àlùbádàwí. Àdàmọ̀ náà ọ̀yà tọ́hù. Ọlọ́mba wa pẹ̀lú yín. Aminu. Okùnrin jù báyìí lọ. Aminu. Mo kẹ́ àlùfáà wa ọ̀gá níjà. Àdàmọ̀ náà ọ̀yà tọ́hù. Aminu. Mo á kí àlùfáà wa àìdára. Àdàmọ̀ náà ọ̀yà tọ́hù. Ṣèkè Abdullatif. Amin. Gbogbo yin lapapọ. Amin. Gbogbo awọn awodi wa. Toja ti pe awọn ni nkan na la jo se. Ayadakum Allah bi nasir. Lato da fa wa Sheikh Ibrahim. Adam Allah hayatahu. Albodo fi aduna Allah tani. Adam Allah hayatahu. Olorun ndi to de majo taku be. Amin. Wakafa oloyin Sheikh Ishaq. Adam Allah hayatahu. Wakafa wa Ishaq asbina Allah baka nan da. Adam Allah hayata. Afa wa Ishaq. Sadala. Adam Allah hayata. Allah ba pelu yi. Barkola na Muhammad. Sallallahu alaihi wasallam. Boki afa wa Sheikh Musa. Adam Allah hayata.
on wa ba wa ni tawre olon ja ri yin pe amen bo ke afa wa salih Asairu asbunallah Asairu asbunallah Sheikh Salih Allah Allah wa pelwi amen wa ke afa wa wakil al qadiriya ba bobo yin mo ke olon ba do ti bobo yin amen apale tin be lara ni ko kankan ma yo ku nbe amen sheikh gbogbo ati awa wa ta pon olohun le olohun sa pon ayin le amen wala nabi wa muhammad sallallahu alaihi wasallam wa ki mama wa asmanallah damallahu ayataha ipe eku amulidani olohun ni jore yin amen o se ni pada leyin amen o se ni loju ti yin amen ati gbogbo n to jade lara yin amen sela to do yin kar gbogbo ti je jama patapata Londa Abrela baba wa subhanallah an olon lo ko ajo olon da ko ma fi binu e tu wa ka amen albaraka olon olon o gbe yin olufe olon ibi kibi ton kalu ku ti wa sai yin tori ti annabi wa muhammad wala annabi ma ma olon bi abukata en ko kan amen o gbe yin ti e wa nan ti eni folon olon ma jo tan lowo yin o amen afa wa rahid afa wa mutada ayodeji abisallahu ya tahu olohun olohun tarawajade majo ko baje amin barko la wa ni olohun amin afa asakir ismahil kolo karal barka amin jama lakum lobeni salamun lahi alaykum wa rahmatullahi wa barakatuh wa alaykum salam wa rahmatullahi wa barakatuh wa kun alhamdulillahi atallahu baqaakum wa salamun ala ibadihi alladhina astafa allahu khairun amma yusrikun wa kul hamdulillahi wa salamun ala ibadihi alladhina astafa allahu khairun amma yusrikun rabbi awsini ani skorani matakan ledi ani amutakalaya wa ala walidaya wa anni amala soli antaridom wa dilini biramatika fi ibadika asolim rabbi awsini ani ashkurani matakalati ani amta alaya wa ala walidayya wa ani amala sola antaradau wa dilini biramatika fi ibadika salihin wa qalun amdulin la in lazi as abahanna la asana inna rabbana la ghafurun shakur wa qalu alhamdulillahi alladhi asabana al asana inna rabbana la ghafurun shakur wa qali rabbi adi inne mudi ala hansidiki wa rijini muhuraja sidiki wa ja'alni min ladunka sultanan nashira wa kun rabbi adkhilni mudkhala sidiki wa gharidini muhuraja sidiki wa ja'alni min ladunka sultanan nashira to be fallen Allahu akbar Allahu ba ti fi to bi wo ti to bi lo Allahu akbar mi gbangba Allahu ba oba ti gbangba gbo ti gbangba lo laye azekin to wole oro alquran ni la tadulu buyutan maya buyuti ku ta tazi Salimu ala aliha Sayyuni yajan wako salama zibaba wa ipe minan lahi tazilimu mala mumini Yadu musana au
kikika latodo olohun oba yi to je pe ni alaafia re yo ma be lo gbere ni ala ala arifin inda salati rufaiya po laye lo to ameni to mo olohun daju ohun la gba loga baba wa ti mo nda ko ti mo gba lero lati ki ohun na ni baba wa nda salati ti won je ni to mo le olohun to yanyan salati baba wa ti mo fi toto daruko won baba nda salati ali ai amu ye mu dumu mi ruhani eyi to se pe ni ni gbogbo n ti ma je ojo aye ni ki ati igi olohun ati aye o fi ma ranti won wala imin ali ai amu sikri rufaiya pelu gbogbo n ti ma nbe laye yi se lokunrin ni abi lobinrin abi gbogbo e da tin be laye gbogbo ko seni to je gbagbe baba wa nda salati baba rufai le nda salati fil hana mitasaqura ah ah gbogbo eyan pata tin be laye logboro mo pe eyan kan be to ti waye to lu aye ri tin baba nda salati agba haka zama fillahi jadu rufaiya ah baba wa yi ina ina dina tole dole afani won je wa za salati wala wa za salati min hakabiri mamado baba wa nda salati ti mo royin re yi baba fe mo bi won se to baba n gboku awon afa nla nla ni lorin lana inu awon ti won ti lo inu won la baba afa nda salati wa kunta lam tazkuri maqama rufaiya duwa ba man ti won pe be tele tele ajasi pe ni eseyan gidi ni ama gboku eyan ti ma nbe laye to je eyan gidi oporo ma pe eyan kan be ti je nda salati wa kam zaharati min karamatu indahu melo la fe ka ninu awon karama ti won ti gbe yese melo la fe so ninu awon won arise mo ti won ti gbe le aye se wala mu yuti ke inlisanu fani marufaiya gbogbo ran to nkel ku so yi ebe yi to soju won ni eyi ti won se ni awujo mi ti ise awujo awe eyan yi ohun na to nbe yi ta mo lasan na nbe iwon ti won la fin so atakuli ayari ike olohun olohun ti mo toro fun baba wa fa nda salati yi ko ma ba gbogbo an te tun ja awon eni esa adomi biladina ti won ti lo nilu wa ilu afa ilu awon eni olohun ala kulli ayari madomi biladina ilori salamun lahi misla rufaiya ani alafia olohun ba ike olohun ko ma ba gbogbo an ti won ti lo ninu awon eni esa ninu ilu wa ilu wo ni ilu wa tin wi ohun na ni ilu ilorin ninu awon ti won da gege bi awon baba wa fa nda salati wa ni uri dalim ola ala kulli gbogbo seju kokan gbogbo winni winni ati gbogbo seju kokan ati wakati kokan ati gbogbo ojo aye ni ki olohun mosa ma ba bi se ike ati ke fun won tara umin rabbana bi rufahia lato do olohun ba ike ti o ma ba baba wa ina ko ma duro ngba ke ko ma lo gbere ni alaika tahayati gbogbo ran kikite yan fi kiyan ni bi nkeyin baba mi allahi nasruha gbogbo ran kikite yan fi kiyan ninu ole aye ni mo bi nkeyin baba wa leyin to pe kiki yi yo tun wa ni adun ti o ma fe jade ninu awon nkan didun ninu orun dada sanu enka hinda rufaiya baba wa se salati radi Allah ta'ala anhu baba nani koko ti so ta soro ma okoko e doro jo gba kan awon afa oni saalitu nasa ani kille wa fi wa qalu ma ila asabilu aman tamasaki izabarta bi sayli huri fa innal hurra fi dunya qalilu baba wa shekin da salati ni mo fe su oro won ma baba wa subhanallahu sheki sasili rahmatullahi alayhi ajma'in tin kama salalai tin oba jina sitira to si sise ma ko si adisa kan to ni bi to fe gbe wonu mi ma ko sadisa kan to ni ribi to fe gbe wo ninu tan be a ba wo ba nabi wa muhammad sallallahu alaihi wa sallam bo se pataki to ta nabi lola to a nabi giant ko suka kunu ofo mai
bẹ́ẹ̀ni baba sẹ́hùn dásà láti wọ́n pàtàkì ọlọ́lá baba náà kákùrún ọfọ àwọn ọmọayé àmọ́ bọ́sẹ̀ fún ọmọayé tó sẹ́nu rẹ̀ àbìdí ọ iṣẹ́ tó ṣe nínú àwọn ìran nẹ́bì islam ò lè gbàgbé ẹ̀ tí ń jásí pé ọmọ ọmọ nẹ́bì ló bí bí sẹ́nu rẹ̀ àbìdí ṣe tóni bó ṣe pàtàkì tóni bó ṣe lọ́lá tóni mo kọ́ ara náà ṣe ìṣáàṣì nínú wọn ṣáláàtì nítorí sẹ́wọ̀n àbì òun lọ lọ sí hajj wọn wá rí táwọn èèyàn dá gírì lẹ́yìn rẹ̀ ẹnìkan wá wò jábútẹ́ báyìí pé èyí ṣe ta leléyìí nílé ọlọ́run tí wọ́n wá ń rọ́lẹ̀ fún kí lọ́ pàtàkì lára ẹ̀ tó yìí ní wọ́n sọ pé àfa wa ń jẹ́ sáyíwá subhanallahu kò á sà àgbàfọ́ àkan tí ò ní lakọrin yóò lakọrin tiẹ̀ tọ́ ẹ pé bí nǹkan bá ti bọ́lẹ̀ yóò ti fi káràmù sọ̀rọ̀ lẹ́ẹ̀kan náà ẹni ká wá tẹ̀lé farasdak òun wá yọ gègé pé ta ló ń wí òun ni wọ́n kí sẹ́nu rẹ̀ habibi ni wọ́n sọ pé àbẹ̀lẹ́bí yàrí fún bàtí àwùwà tí a ta o wàlí bẹ́ẹ̀dù yàrí fún wàlí ìlú wàlí haramu wàlí bẹ́ẹ̀dù yàrí fún wàlí ìlú wàlí haramu. Àbìdí náà ni ló ń gbé ló ń sọ pé ta ni abẹ̀lẹ́bí yàrá ìfúnni bàtà àwùwà tí a ta hùn. Ó nílẹ̀ ibi tá a wà yí dá sínú àbìdí mọ́ yẹ̀pẹ̀ tá ń tẹ̀ àti ilẹ̀ mọ́kà yìí ọmọ ta lọ wọlé. Wàlbẹ́ ètò yàrá ìfúnni wàlẹ̀ ìlú wàlẹ̀ hàmú. Bẹ́ẹ̀ni láti kì í tá ń pè nílé ọlọ́run ọmọ ta ló dé gbogbo tí ń bẹ lẹ́dìgbọ̀n ọ̀kan nínú áràmù ọmọ ta ló dé ó fi pọ́ǹtì ta ni hasan sẹ́nu àbìdí ifi ń jásí pé bí sẹ́nu hasan àbìdí ṣe rí wàláì bẹ́ẹ̀ ṣe ṣáàṣì yìí rí. abẹ́lọ́run kágun lẹ́mi láyé yíwù ẹ̀dá bẹ́ẹ̀ ló sì wá pẹ̀lú kún lẹ́mi yẹn kọ́ kí lọ gbáyé ṣe pàtàkì thirty three years ni isalo ìjọ rẹ̀ sì parẹ́ àtẹ̀ránà tó lójú lọ ta àmọ́ bá ti pè wọ́n tọ́rọ́ lọ́hùn náà mọ bí ó ṣe pè wọ́n kó dìrì alukurani ni ìgbà tó lọ́hùn bá nabi sọ̀rọ̀ sallallahu alayhi wa sallam. Nna ahaina ilẹ̀ gàgàmọ́ ahaina ilẹ̀ nu iwọ nabi iná mi bá di iwọ ahaina ilẹ̀ ibira ima wa ismaila wa isiako wa yakuba wa lasibati wa isa wa yoruba wa musa wa yoruba wa yunus wa haruna wa suleimana wa atayna dauda zabura wa rusula kọ́rìkọ̀sọ̀ sí ká ó alẹ́ ìka mi ń kọ́ bí lọ wà rùsùlá lámúná kì í sún sí òun alẹ́ ìka wà ká lámà lọ òmù ṣá. Nìkan kọ́ kó tó dé àwọn èèyàn ti dé. Iná ahẹ́nà ilé ìka. Mo ti ránṣẹ́ sí ọ. Kàmá ahẹ́nà ilà núlí. Ọlọ́run mo ránṣẹ́ sí inú wa. Wọ́n nà bí iná mi ń bà dì í. Àwọn tí ń bẹ̀lẹ́ inú ọlọ́run bá mo ránṣẹ́ sí. Wà ahẹ́nà ilà ibira ibà. Mo ránṣẹ́ sí Ibrahim. Wà ìsìnmá ilẹ̀. Wà ìsìnkọ́. Wà yakuba. Wà lè àsìbọ́tì. Mo ránṣẹ́ sí àwọn àsìbọ́tì àwọn méjèèjì la mo ránṣẹ́ sí wọn. Wà ìsà. Wà yuba. Wa yunusa wa haruna wa suleimana wa atayna dauda zabura. Ìbájú òtí kìnyín ó fún tíra ní ọlọ́run mẹ́nu bá ó ní àmọ́ dáúdà mo fún un ní sẹ́búrà ni. Wà rúṣùlá kọ́ríkọ̀ sọ sí náà ń wàlé ká mi ń kọ́ bí lu. Ọlọ́run ń gbẹ́nu àwọn òjíṣẹ́ ìtìmọ̀ pàtà wọn fúnra ànábì Mọ́hámà síwájú. Wà rúṣùlá lámúná sún sí òun àlẹ́ yìí kà. Ọlọ́run ní ti fẹ́ nu wọn àti ìpàtà wọn torí ìfẹ́ ìmọ̀ tí mo fẹ́ sọ pé wọ́n ṣe. Wà ká lámà lọ òmù ṣá àmọ́
karama Allah Musa takrima mo ba Musa soro ifin jati pe awon mi pe laye but kini won se ari lojan so ni lo ni njo ni ipe islam wa al islam tam polongo yi kini islam gagan himanu wa hamalu al islam imanu wa hamalu keze pe igbagbo nikan ise gboro pelu e ti o ba ti sise wa fail awon ti won sise ni won seku awon ti won de se kamal edola talani se adam edola won ba won afa jantire ilu afa ni lorin ti o si le pare tar kamede ama kilo ma won lapa ju awon ti won ba lo ise ni Usman bin Fodi e oba won afa kodab up live bin Fodi e o ma ke oju Usman bin Fodi e lo but kilo je Usman bin Fodi e kon lapa ko go ko kun ro keke ise ni je adi ni ben se Abdul Qadir Jieli what does Allah usira baba o wa hayat sehu araka ni ko si isaju kan to fi simi ata pe sehu ora re se dani ohun pelu Olorun la ilaha illallah baba ka wa ko le se Abdul Qadir mi a wa dire lere pe eda kan lo si so eleyi be ba je pe bi Olorun fa igba yen de so pe wa amuri bi amuri lai in kulli tukun yakun amuri wa amuri bi amuri lai kulli tukun yakun ibi oba se de ni la ilaha illallah be si amara ti jani be la won kokan won kokan won kokan ise ni kin mo fe lo to ba wo seke azanu habiri kokumullah bo serinu dile annabi be ni baba wa se usas li sambo lori nu dile salati billahi ta'ala annahum se un da salati baba piti gbogbo nto si jade lara baba patapata kutubi ni won e kani gbogbo won ntore ke otoni pipa otoni yinyin nta yo ni ko lo ni on panu al madu wal itra'u amanyi ni ntin be lodo yan ko fi yin nta ti ba ti le mo lohun so pe gbogbo awon ni olohun o fi won le pa baba baba won wal ladina amanu wattabatu surriyatuhum bi imani alhaqina bi surriyatuhum e je ti won ba bi o ti point o ti so pe automatic papa ni won wali ni won toran to bi won afa ni won sew salati radi Allah ta'ala anhu bi won ti wa bi won ni awon ni olohun wa ni ada kan aro omo omo won ni wilaya won ti ma jade ju iwe olohun se fa nabi mu sallallahu alaihi wasallam sallallahu alaihi wasallam awon to jade lara fatima ni won ya dada ti wa ya won iran re na ni zainul abidin zainul abidin bolon se ni ki sew sasi li sambo ojade lara ejafa albaraka yan iwan tora won albaraka se salati mbembe iya to bi se usasi li tin joma fa salati mbembe baba to abi se usasi li to na tun je muridi agba fu se usalati mbembe allah o wa kan se usasi li gaga fun rara re la ilaha illallah hasbunallah e yo le pere en woli lode mi kemi ogba ni ko o possible o so fun mi pe woli ni o ah toju mi o si dudu wallahi mi o ni gba en jo se sasi lin belaye alajo se ni wa pipo pipo sura va sasi lin ni kankan ju egbe won lo ohun la niyan mi mo allah emi afa clear ta fa ba ri ore ki tako egbe awon araye araye omo ke wu so pa araye dada mo raye sise mo ma sise gidigidi ngba won bi gba te yan fa siga tin fina kan kan ni mo ma sa awon askaru nigba ni inu askaru temi ti mo nse ni mo ti pade afa mo sise lodun na mo sa se fi ba pade afa ah afa sa si li so fe normal ya ka ma wo na ni ya zasili zasili sa wo
mo wa to mo wa ba fa mo wa fa lomuda usazi oni kile nsa ho amatullahi alayhi baba je to njara pe ha o ti je ko kan mi mon wallahi mori yin o mon mori yin on ba to ar ba mu ima salatifu ata asbunallahu o si wo ma sabi bo wa ba nlu jade mo wa lu latifu mo lu fafa ngba ma lu de bi tofa o ma kaku a avani o ka temi ma lodo temi ohun ni hamwa wi yu e wo lo tu wa fi ku yi mo ni wallahi o de tofa o ma kaku ta ba fe gbigbo na tofa o ma kaku mo lu jade fafa lo ninu opon afa akole afa si buru man ton so waju afa yo danwo emi wa lu isabi latifu fafa njona mo ko nbe e ma papa nwo setin sa se lo afa lo to gbe ni baba se sa tirin ni lo to o si la ni ato da baba di jona la fa ba pe mi o ma ro do afa mo sa na zin to fun mi o si jo wallahi an karabu mini 1 million naira 1 million lodun 1 million ni odun ni even just pay istijaba n bela rafa baba wa agba marhum baba abodun lo musa ya fi won to bi awon ya wa muhallima en jo ti won ko ma si se salati ma sa fanda ya Allah ta wala si o ti wa pari won wa ran awon de gesa kan wa ba se ke adam baba abodun be nu won ipe ki won ba won so fun abiola kon awon lowo se adam wa binu a se adam ni be ba man ta fa fi komasarasi abi sabe komasarasi ni ba yin dodo enikan won wa ko lodo se ke adam ya Allah ta'ala baba abodun ni ara kan we yen jona baba bodun ni ore lo ti se wa o ipe enti afa wi lo mu amu mi ranti nkan kan ti se u salati toju si mi lowo won ba gbe na kale asuna lawo afa nda won gbe jade na ba sana si ngba won sa baba se abdullahi salati radiyallahu ta'ala anhu Allah masa ya fi won se abdullahi salati ni mama so fun mi pe da ko ajo ti se kan o mo nbe na ta ajo sa se ni awa pare asbunallahu ya sa ngba pare asbunallahu ta pare abiola tun ni se adam o ba han lo ba fun re lo ba taji oba ba se adam pe mo gbo fun ni amu baba mi salati n ko mo salati ka sumo le da si se adam ni wona won reti won ko mo salati won lo ba ma la ilaha illallah awon ya ba di de mo salati pare baba badun ni ti mo n lo ni ya ni mo wa para so baba badun ni pe asbunallahu afa won ni be lowo mi boni ta sa mi bo fe ke yo da isi ni na fun mi baba bodun ni nani mo wan se asbuna lawo yan baba zo mi kan yi da o mo ba sa ngba ti sa asbuna lawo mo pare ada di yun le kini mo wan target pe urufu asbuna lawo 19 ni mo wa fe pare ada di yun nigba 19 mo pare kini mo pare keji batara di yun di ele keje mo tun ri se sasi ni de Allah ta'ala ad afa nbe layo to bayi emi wa n la ni ekun ba ti dejima ni markas wo n ka lukun ne ma ti oje afa gan ma n to fe ya ngba na wo n ka lukun na bere si mi sajo bi mo se dejima bayi temi la ni ngba so aba wallahi aba kinu to ro wa ya an ne mo se wa ri mi emi na ti wa ri o bayi en fa ma fa dada abakinu ta ba do gbe kan fa ni ah o se asbunallahu afa nda salati mo ni mo se bon ba le se an gbata asbunallahu fa da ah afa ni emina ti wa asbunallahu mo ko salati fu amo mo fi un fe fe gbon mi mo ri pe ti un wo ko do un lo mo amo asbunallahu allah ni bo mo se ba asbunallahu de bi pe ki n gba hadi mi e bayi ma so mo ni ah hadi mi asbunallahu mo se pe latifu asbunallahu won lo ro ti won ma se o ni abasa latifu fi po atogbemala
se un da loni to ba fe tesuba re to ba si tesuba ti gbeyin re kekere bayi ni won pe ni himmi latifu afa ni be ni mana arun ti asmina lawo baba ti asmina lawo te ba ni te ba bile gbadi mi re ke je mi ogun oni ki sa ti wole olohun allah oju afa change re kana a wa ni bigi fruit ni markas mo ma fa leri bayan iwa ma fa leri be e pe afa feran bada afa feran ko sin lohun o ti feran mima o je ki na wowo baba ba gbagba jalabi to ba agbara afa pe mi e mo gbagba jalabi mi ti bi olohun wa ba lu sabi ni si o koja emi a lu sabi fa fa ba lele yi ti se leri bani olohun ni ki alako yen ko amatin aman kankan be ti o le pare loju mi to fi nja ti pe se usasi le lo njo tin be laye alajo se ni wa won tun lo tan ma je alajo se ni ite yan kokko se laye won so suna re o si nbe won royin fun oni eyi to kokko se laye lo fe yawo ite yan kokko se laye niyan agbogbo agba saada agba certificate ama akoko bere aye ta se yawo ni jona ẹni mo rí njọ́nà tó dúró tí mi ṣe fúsáàsì lè sánbò ni. àfáàní kan ni mo rí lájọ wà lọ́tà sílẹ̀ sí tú ilẹ̀ fi sún njọ́nà àfáàní tú rana tó lọ ń fà fà in ó lò rana náà ó lò jàlálà náà ó fi àpọ́nlé tóun ní njọ́nà ó fi pọ́n mi lé bí ọ̀pọ̀ máa sí má tẹ́bá ní kí n bá pọ́nlé tèmi náà wà fi pọ́nlé dáadáa ní kí n débi ọ̀rọ̀ pé àbíbù. Abibu Erikali Abibu Lesa gai rukali Abibu Wa mali siwa ufi kolibi nasib Wa mali siwa ufi kolibi nasibu Abibu Abibu Gabani ani wa jisimi Wa kolibi wi ma la mu mi bo se ri ni ya wa ko ni bi habibu la ya gibu ma ko ni bi habibu la ya gibu ma ki ma wi bu be pe habibu iwo wo lu fe mi wa yo habibu wa yo mi wa ni mo fe na le se ke ru ke li habibu ga ru ka li nasibu iru pe to ni lado mi elomi o le ni wa mali siwa ufi kolibi nasibu mali siwa ufi kolibi nasibu ko si dede bo se ri ipin re ninu okan mi ko si fe lo mi habibu gaba ni ni wa jisu mi oje ma wi be pe se un sa si li sambo gaba ni ni wa jisu mi gaba ni ni wa jisu mi ọ̀pàrẹ́ lójú mi wà jí sí mi bá a ṣe fara kinra o ti lọ lóòótọ́ wà á kọ́lí bí àmọ́ wà á má kọ́lí bí bí àbíbù láàyè dìbò wà á kọ́lí bí àbíbù láàyè dìbò à ń kọ́lí bí ni àbíbù láàyè dìbò kọ́ rọrùn kọ́ parẹ́ nínú ọkàn àmọ́tọ́ apá àbá wáyé àlọ́yé a sì kó mbẹ́ àwọn kan ní o tọ ẹyìn náà ṣe gbogbo ẹyìn ọmọ kí wàá fà ẹyìn náà ò ní parẹ́ torí yẹn bá wo kẹsẹt tí àfọ àṣegbẹyìn tẹyìn bá ń lójú inú tó ti mọ yìí pé èyí ti ń jẹ wìláyà ó ti dé yányá ń wá sọ pé ìbá dáńlá àríjálọlá ẹyìn inú náà bí àríjálọlá. Wakuno auna na lila asa naza bifadila tafa bere sini pe awon arwau ya rabbahu ya rabbi ya rabbahu ya rabbi wa ya kausahu ya hasibi asiri ya sayyidi kalbi wa alihikini bi alillah ori pe ma to da nikan Allah la ilaha illa Allah la ilaha illa Allah la ilaha illa Allah e mo dari kan
afa wa mutajali afa ni ma wole e ma wole e ma wole e ma wole o ri pe afa gan isesi afa o ti pada oni ibada la ri jala la ayima na bi haunilla wa kuna auna na billa Asana sabi fadilillah wa ya rabbahu ya rabbi wa ya gausahu ya hasibi azili ya sayyidi karibi wa alihikini bi alillah ka illa Allah la ilaha illa Allah la ilaha illa Allah Ava fe yan la fe tan mi ke fe yan labo nde mu wo ke yan ti yan le mi kan yin so ekun a fe ku ngba to gbe omo tutu sinu badiri to wa so pe ba mi ki se usa sile e ban kalufa za sile ah e ban ki se usa sile e ban kalufa za sile o wo ke se ti yan pe ni wo yi ni wo yi ah afa lo is ma fe lo nbe ni pe bi an ba o gazette ni gbogbo yin eyin romade edo na na le jakuko yi Allah e si jase a ma bere yin loni ka ma fo mo ni a mo ri won mo wo wa mo a gburo won mo gbogbo yin se wa nbe ninu gazette mu njo na lese yin pe yi eyi won even jati pe olo na fe leyin ama bi ore ba ti pe ti asere ba ti gbagbe ko sin to le ru ti o so elba ma bi so zasi li seri la ni won pe lorun oba kokumullah awon ni mimo won praise o me yan laye sila ti ma nbe fo ma niyan sila koko ohun ni to so wa to lohun oba re po sila ele keji ohun le yi to so wo pelu omaniya po ele keta ohun le yi to so wo pelu awujo re po ele kerin ohun le yi to so wo pelu environment re to so yin po ele karun ohun le yi to so wo atemi re ganga papo bawo lo ti fe balance bawo lo ti fe sira laarin gbogbo sila won yin to ba koja be laarin wo pelu olohun to firi ani wo pelu emi re o firi ani wo pelu malabi re o firi ani wo pelu mujitama ure ti jawojo re to firi nibe ani wo pelu be are to firi nibe o parise amato ba balance laarin irin ajo ni o parise o isare o si ma ku na ni be ba lo bi se usasi li se lo rahmatullah alayh o ti lo pelu nto wa yi wa se wali la fa si furu fe ko to gbe wali ni o si sise won si se lojo na olo la mgba fun won won wa lo be ameni o ma gbogbe gege bi omo niyan ipe so lonu so tana niyan bo wo ta banjo ko le re ri panti won wa yi wa se a ma de mi pada so do won a ma ran ti won ninu se won a ma ran ti won ninu oro won a ma ran ti won ninu se si won bi won se se araka ge ba fa wa eleyin la te se o ti de apada be ni pa fa tun ti de tori olohun ni funyan ebun olohun ni keyin o ni simam ijanu gba lowo olohun ni yode ko si laso se lowo olohun ni yoda re biru won ba wa ku ti won lo tun o si mo emi o mo gbogbe nitori emi awon sabe na gbogbe be njo ta won kan ku soju ogun emi won gbogbe be ah se ti wa ku nanu be mi won se wa gbogbe ni awon ta na wa ku bi se usasi ni na se lodo olohun emi ti won na tun wa gbogbe lohun ipe ah ti wa ku gbe ta ni o wa ba wa fun awon eyan wa ni ropa mo ku da o emi ta to se ku awon banu je ips ku an to won si so pe asibayi ni kudu to
Olorun ni tare afun ru emi na ni bayi fun ni ru emi lenu mi gba Olorun ni eje fun won ni ro bi ayin se ri pe lata sabana alladina qutilu fi sabilillahi amwatan bal ayuni darabihi yursaku farina farina bima Miyali akubi mina kalibi Allah kaufuni alim wala yazanun La tasaban alladina kutilu fi sabilillahi amwatan Olorun gbogbo awon to sise fi sabilillahi amwatan Tọ́ wa si tẹ́ fi wá kú sójà ràn Ọlọ́run. Ah, Ọlọ́run ni ẹ má sọ pé òkú ni wọ́n máa ń wé sòkú. Bal ahayaun inda rabbihim yursakun. Ayayi ni wọ́n inda rabbi in yursakuna. Wọ́n bẹ lọ́dọ̀ Ọlọ́run wọ́n jẹ wọ́n mu. Ìmọ̀ bẹ lọ́dọ̀ Ọlọ́run kí wọ́n máa jẹ kí wọ́n máa mu. Òun ni ń fa àti wọn bá lọ tá nǹkan mi ọ̀wà hù. Nǹkan mi ànàró. Lẹ́yìn wọn tọ́lọ́lọ́run èé gbàgbé olóore àìní gbàgbé olóore ọlọ́run tí èé gbàgbé ojú òní gbà lóòótọ́ àmọ́lọ́wọ́ èé gbàgbé olóore wọn kọ́ ọmọ ń tọ́ tọ́jú sọ́dọ̀ rẹ̀ àìní gbàgbé olóore ọlọ́run ọba níjọ́ máa sọ ní súràtù lè ká fi pé amàlìgìdár. Amàlìgìdár bákanà lìgúnlẹ̀ mẹ́ni ẹtì mẹ́ni fìlímọ̀dínà tí wọ́n kàná tátà Kana buma solia faradaro buka faradaro buka yebiluga ashuda uma wayestakarija kansa uma ramata min rabbika wama falitu an amri dalika ta'wilu ma lam tastiale sabira gbàgbé olóore ni pé àdìjídàrú ọlọ́run ló dirí ìyá. Bàkánà lígùn láàmì ènìyàn tí mẹ́ni fílmọ̀dì iná tí. Àti ìrúlọ́sọ bẹ́ẹ̀ fún Musa. Ó ní àmàlìjídàrú kà á nẹ́tìn. Lígùn láàmì ènìyàn tí mẹ́ni fílmọ̀dì iná. Àwọn ọmọ òrukàn méjì wọn ni àwọn ayẹ tí mẹ́ni ọkàn ni. Yẹ́tì mẹ́ni fílmọ̀dì iná tí. Àwọn méjì ni ọlọ́run láwọn tí wọ́n nínú. Wọ́kẹ́ Ana tata wu kanso la homa. Dúkìá bàbá wọn bẹ lábẹ́ bẹ́ẹ̀ ni tí mo rí ma mo bò má bẹ̀ fún wa. Wà kánà àbúmá sọ́ọ́lẹ̀ ha. Ebi ma fẹ́ lónu. Kánìn àbúmá sọ́ọ́lẹ̀ ha ni. Ayé ní gbàgbé yan ọlọ́run gbàgbé yan. Ìjọ tí gọ́fìnà Lawal tọ́ wà lábẹ́kúta. Tí ọba ṣe Adam ẹ̀dẹ́ lọ́wọ́ ta la ànì tí wọ́n ní kí ṣe ṣáṣì ilé ọmọ ajá àfa rẹ̀ ń jọ́nà. Ààwẹ̀ ọdún kan wá ń bẹ àfa wa dé. Sọ wọn lọ́rọ̀ púpọ̀ lèmi àfa àfa wa ń sọ pé ọ́ nínú Ramadan yìí gba ti bẹ̀rẹ̀ àwọn Ramadan yìí mò ń ṣe ṣèfí ogójì àtẹyọkan. Pẹ̀lú asúnnàláà 200,000 fún Lawali. Mo sọ fún pé gọ́vùnà èyí tó ọjẹ́ ńlẹ̀ yóò tẹ lọ́nà ọjẹ́ tìlú bàbá rẹ̀. Ń jẹ́ tí ọjẹ́ gọ́vùnà náà fò sí mọ́. Ó sì há mọ́tò kódà kọ̀ rántí ilé àfọ́. Kọ́ tiẹ̀ ní ẹ bá ń gbé kẹ̀kẹ́ yìí fún wọn kí wọ́n máa gùn bẹ́ẹ̀. Àwọn èèyàn tún gbàjọ́ náà wọn ò tún sọ fún pé àfa rẹ̀ ó ti kú ọmọ rẹ̀ ń bẹ̀ ìyàwó rẹ̀ ń bẹ̀ kí ló ṣe. Màkànà àbúmọ̀ sọ́ọ̀lẹ̀ hà. Kánà àbúmọ̀ sọ́ọ̀lẹ̀ hà ni. Mujibu dáwà ẹni tí ń ṣàdúrà tọ́lọ́hún gbàdúrà wàláyé àfàṣàṣì ni. Mo sọ wọn àti lálẹ́ àná. Ibẹ̀ máa wà jìnnà. Kí lápẹẹrẹ ni ọlọ́run kò ju mẹ́ta lọ. Àlámọ́tò àlíláì. Àlámọ́tò àlíláì fi náṣà lásà tó. Yakin. Yakinu. Wata sidiku wa sabru jamilu. Yakinu wata sidiku wa sabru jamilu. Alam
alamatu alilahi fina salasatun apere alama tafi mape ni olohun ori meta na ni lodo wa ola oko ni yakinu keyoni ilmo yakinu oto akulu yakinu oto hainu yakin oto ni olohun bo afa ni amadaju enikan wa do afa njo kan inwo mo wa se konge ababa ni ba won po wa lu isabi ah mo ni usazi mo ni wallahi agani eni afa le mi na si wa wo hati ibi to bo si nanu o si wa do mo no to ona wa do si wa do wa mo no si wa do amante mi agani o wallahi mi sa si li sambo mo buni omo la ko avo di de o o de mi sa si li sambo mo buni omo Molola molola wo ti se ola afa no ma ti afa ndaku emi na to gba nkan lodo Olorun bin bin ka ba to bi tale mi se pa vanda emi na le gba yin fun lodo Olorun wallahi obi ninu mo su na je alamatu alamatu alilahi fi na salasatu yakinu wa tasdiqu wa sabru jamilu yakinu wa tasdiqu wa sabru jamilu yakinu olon ba fa ka so ko se wallahi olon ba fa ogun ko o keze pe ogun ka so ko se olon gun afa tore ni ajo se ni olon ba fa ni ka so ko se olon si bun afa ni pe kin ko fesele keyan omo afa de wule meji loju mi ri ta kan soro lo ah ke isaye phone ta ni won ti pe won tele ni baba ri wallahi ma ni alejo garu oko ni o si gbe wa ah wale eh la alejo yo gbe ga wallahi ni alejo garu oko ni o si gbe wa eyi ti won wi ro poju wakati kan lo lodun na lalaja mi na saga ya bade nanana wala saga yaun lo bade o ba gbe garu oko de looto ah garu oko ni ru yo gbe wa afesi ipuro won ase emi bi si n fese n bo merun na lo do won so do wa na wa ti ausi ta wa mo ba se re lo o ba diro ba ba ni ki o pe mi hali wa pe mi aba ni ah eti ba lo ngba bo so gbe garu oko garu owo na lo si mu wa afan king cover sele koran wo bu yama pe ikaka fe sele wallahi afani ki ko fe sele koran wo bu ye pe kini ka fe sele afani injo ti baba si ara de allah taala ni ti won ran baba wa si abdullah salati lo toro di agbon atawa ti won lo se salati le o si nbe njo na mo adoda afa afa en to so fa afa olon lo ma lara abani wallahi governor le baba re mi na lo pe ma lo sadua fu la wale o si je governor ko ti ati lara ku wo di governor injo to wa di governor afo ti tun gbagbe iwe in lo abe ku sala mo so bi governor baba orin mi na lo ki mo lo sadu afu o ti regba mbi o ma lo sadu afu le de nigeria emi na mu temi na nbe ama la pa n to ko nbe o si la pa afani apere ti yan fi mo yi pe wali ni eyan yakinu yakin wa tasdiqu wa sabru jamilu ama ke uburu ngba ti awa wa markas mo wan size mi to wan pe ni allah tafalusu eni ba si ni nasiri to ba ma tafalusu ohun to asiri nkan ni emi wa sase mun mo fe mo ya won to mo ke una wa fa wa atawon to je ni olohun nu won ke uloma ka je ni kuso alamatu alilahi fina salasatu yakinu atasidiku wa safru jamilu Shay Adam Allah ta'ala Allah ta'ala ani wallahi Shay Adam wali Olorun ni ko se pe to kun ja fa wa o emi ba kalu ta fa luzu mo ba n sa ise yi mo ba lala mo ba ri no gba markasi o wa da gba fe kijima masalasi wa kun eni ba ti lo lo ni pipo o mo ba wa fa se ma kun ni lo ni teru o ma bo la ma fa la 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 la
gbogbo wa kun masasi pelu baba awon afa afa wole o baba la waya wo ma lo ko manke o class wo lo ko manke unka wo la waya joko mbi wo la waya joko mbi won wa pass won se sasi lo wa si ni inu won won ti wa wo akon ti tilekun be mo ra fa sasi di bi se ma nbo hun after mu wa so kan gba kan ti ma ima afa ba nbo be pelu ola na ni nbo loju orun ti wa ndu bandiri fun bandiri hun ni wa gbonu le se adam won ki afan da salati toro se adam fe na afan da pipo po awon won ki afan da salati lati nu le jade so pe nte yan ki pe ni mo fe ri ni bigba ta na mi so pe atayat the last akiat la taiba salati la so pe wi kan mi lonu ngba to to kan kan mi iti ran kan ko won o ri ni nto lohun atayat the last zakiatul la atayat salatu lillah ngba to ri pe ah oni assalamu alayka ayuha nabi wa fi yoku le mu mini assalamu alayka bani baba ti wa ija wi pa fa ni nbo won kan fi ohun orin tela fa lati nu di de ti wo na jo ni o ti wa pe se u sa si liri ha baba ni hindana ni ma bo wa nbi la yakinu wa tasidiku wa sabrun jamilu iyan bi o fi mami yi pe afa wali ni mo re ji mo so afa mo le ma ten se emura si o mo ni wallahi mo ri u ya kan maju ma pelu yin loni won ni kini ru ya na mo si so afa wa re ni e ta baba je comment le re yo kan ri eyan wa re ni bayi be a ma gbe bole atepa kin je awa je bole atepa won tan awa tuka ingbo dijo ke la fa ran ni pe mi afa ni mo ti ri alatori un ife mi baba ya mi won ma roi baba ya mi ko se olohun olohun ti gba fun ba fe ko olohun o se mi ta si li na be ame to ka gba mi ni je pe mi mi wa ni gu to ti e so afa afa adare loju confirm yakin wa tasdiqu wa sabrun jamilun igbese aye ta fa loni ni mi da gbe bre ba ba lo to wa si sele fo lohun to lohun an so yi pe wa kana abuhuma saliha ara ni baba won eni re ni farad farad rabbuka ayyamiluka shudama wa yastakarija kanzauma ramata min rabbi iti nkan gbero ni pe mo fe ka omo eyan dagba mo fe ki won dagba wa yastakarija kanzauma arijan farestarija se o salati ola pe awon won omo pe ti en ba dagba to ba de bi ma to narun yo tete kan te yan se ka le je isola sa je ni allah ma je o nakibul ashraf nakibul ashraf eh mo ni o agbadu nakibul ashraf nju baba to bi gan lo allah afisa allah wa adam allah hayatahu kolon ya fi baba na ni eni ba si se ka lenu so ala ni ti on ba ti fi le dagba arad farada rabbuka ayyabiluka shudama wa yastakarija kanzauma ramata min rabbika ona fa idagba won ade won olohun nu olohun ta won ma yan ba ti bi le dagba olohun dukia baba won tin ben bi ti o bo si hun olohun ni ihu jade fun won ramata min rabbika o ma je ke lato da wo olohun wa ma falituhu an amri adiru ni mi o sadede se be iran kan wa lodo olohun ni e pe gbogbo nti se o sa si li to fi kale ko se yi to le rare nu won mi ama bere ba lo re ajo te a pe ngba phone wa da ni sin be awon yan ba lo mo kan jo hun abo ba o mo be se ma kai oke ko yi se a tete gburu e be ni te da ba sipo pada ko to balance ko to balance ape ape eyan to le tete balance le n to ba darugo to ba fe mpo mo e